Ẹ kú dédé àsìkò yìí. Ẹ tún jẹ́ á sọ̀rọ̀ lórí òwe kan yìí lénìí. Yorùbá ní ẹni tó gbálẹ̀ nilẹ̀ mọ́ fún. Ẹni tó ń gbálẹ̀ nilẹ̀ mọ́ fún. Òwe ni o nílẹ̀ Yorùbá o. Òwe yìí gbani-níyànjú ni. Bẹ́ẹ̀ ni, òwe tí mo dẹ̀ sọ yìí, béèyàn bá gbìyànjú àti tọpinpin ẹ̀ tó ronú lé lórí, tó ṣiṣẹ́ lé lórí, yóò rí pé ó ṣì ń rí bẹ́ẹ̀ tó fi dàsìkò yìí. Ẹ jẹ́ á kọ́kọ́ tú níbi pé ẹni tó gbálẹ̀ nilẹ̀ mọ́ fún. Ìmọ́tótó òhun nilẹ̀ gbígbá. Ìjẹ́ afínjú ìmọ̀-n-tó-kàn. Kéèyàn jí lówùúrọ̀ kùtùkùtù kó mú ìgbálẹ̀ kó gbá gbogbo ilẹ̀ inú ilé, kó gbá gbogbo ilẹ̀ àyíká, kó tún gbogbo àwọn nǹkan tó yẹ kó tún ṣe kó tún ṣe. Kí àyíká kó lóòórùn dídùn. Kó má di pé èèyàn jókòó síbì kan ó ditọ́ sẹ́nu tàbí ó ń fọwọ́ dimú. Irú agbègbè bẹ́ẹ̀ yóò pè fún àlàáfíà, yóò pè fún kí àwọn ènìyàn ó máa nífẹ̀ẹ́ sí àti máa rògbà yíká irú agbègbè bẹ́ẹ̀. Ẹ ẹ̀ sáà lè rẹ́nìkankan tọ́mọ tí ń ṣe torí ẹ̀ pé dáadáa kó wá lóun ó lọ jókòó sí orí àkìtàn tàbí agbègbè ibi tí gọ́tà tí ń rùn tí ì bá ṣe pé àwọn èèyàn tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí inú làákàyè wọn. Ó túmọ̀ sí pé tó o bá ń tajà lénìí, tó o bá ṣe àyíká ilé ìtajà rẹ, bẹ́ẹ̀ náà ló ṣe láǹfààní àti máa rí àwọn ènìyàn tí ó máa rọ̀gbà yíká agbègbè ilé ìtajà rẹ láti wá máa bọ́ ọ rajà. Tó o bá ṣàtúnṣe agbègbè ilé tó ò ń gbé, bẹ́ẹ̀ náà ló ṣe onírúurú àwọn ènìyàn tán máa nífẹ̀ẹ́ àti wá máa jókòó tì ọ́ bọ́ ọ ṣeré. Nínú irú wọn ló ti máa rí àwọn ènìyàn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn láti máa súnmọ́ ọ. Even tó o bá ṣàtúnṣe ara rẹ, bẹ́ẹ̀ náà ló ṣe rí àwọn ènìyàn tí ó máa ṣúgbà rẹ láti máa súnmọ́ ẹ. O ti gbálẹ̀, ìgbà tó o gbálẹ̀ tán, n tí ń jẹ́ pé ilẹ̀ ń mọ́ fún un ni wípé nǹkan tiẹ̀ tíwọ náà ń ṣe ó padà wá máa dáa. O jí lóòórọ̀ kùtùkùtù, o fọnu, o wẹ̀, o ṣàtúnṣe àgọ́ ara rẹ, o wá ń lọ, o mú aṣọ gidi sára. Onírúurú àwọn ènìyàn tí ó máa kí ọ, ìwọ gan ṣàkíyèsí wọn. Ẹni tí ò kí ọ tẹ́lẹ̀ yóò fẹ́ kí ọ. Tó bá tiẹ̀ wá jẹ́ni tó burú pin tó kórìíra rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò máa fojú sìn ọ́ lọ, tí ìwọ gan máa mọ̀ lọ́kàn ara rẹ pé ojú tẹ́ni yìí fi ń wò mí, ojú yìí nífẹ̀ẹ́ sí pé ó fẹ́ máa kí mi ṣùgbọ́n nǹkan kan tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ ni ò jẹ́ òun bí ó ṣe kí mi. Tán bá wá lẹni tó gbálẹ̀ nilẹ̀ mọ́ fún, ẹ kíyèsí dáadáa. Tó o bá jẹ́ ayálégbé, tó o gbalé lọ́wọ́ àwọn onílé, tó o bá jẹ́ni tó nífẹ̀ẹ́ sí àti máa tún agbègbè àti àyíká ṣe, má jẹ́ n tàn ọ́, yàtọ̀ sí pé àwọn onílé ó nífẹ̀ẹ́ rẹ, àwọn tó bá jẹ́ ayálégbé ẹgbẹ́ rẹ táwọn wá jẹ́ ọ̀bùn, àwọn ò ní nífẹ̀ẹ́ rẹ o. Torí pé bó o ṣe ń tún àyíká ilé yẹn ṣe, bẹ́ẹ̀ náà lo ti ń pe àwọn ní ọ̀bùn. O ò fẹnu pè wọ́n lọ́bùn ni, o ti ń pè wọ́n lọ́bùn. Wọ́n sì máa wò pé sáwa náà wàá mọlé tún ṣe ni àbí ìwà ni kankankan. Chief tenant, oríṣiríṣi orúkọ ni wọ́n máa pè ọ́, inú wọn ò ní dùn sí wọ. Ṣùgbọ́n àwọn onílé ó nífẹ̀ẹ́ rẹ, àwọn ẹ̀mí tí ń gbé lágbègbè ilé wọn ó nífẹ̀ẹ́ rẹ. O ò sì lè máa tún ilé ṣe kí ìwọ wá jẹ́ onídọ̀tí, kò ṣeé ṣe.
gbogbo ẹ̀mí àtúnṣe yẹn ni ó máa rọ̀gbà yí ọ ká tí gbogbo nǹkan tí ìwọ náà bá ń dáwọ́lé ó fi máa dáa. Ẹ kíyèsí dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ayálégbé tó bá nífẹ̀ẹ́ sí àti máa tọ́lé ṣe, nǹkan dáadáa tiwọn náà kì í pẹ́ dé. Tọ́mọṣẹ́ bá nífẹ̀ẹ́ sí àti mójútó sí ọ̀gá rẹ̀, òun náà kò ní pẹ́ dọ̀gá, tó bá sì dọ̀gá tán nǹkan dáadáa tiẹ̀ náà ò ní pẹ́ dé. Tán bá ní ẹni tó bá gbálẹ̀ nílẹ̀ mọ́ fún, tó túmọ̀ sí pé tó o bá ṣe rere ó gba ohun rere. Tó o bá ti dami síwájú ó tẹ ilẹ̀ tútù. Tó o bá ti gbé nǹkan rere sínú ayé nínú ẹ̀mí tọkàntọkàn, torí nǹkan téèyàn bá ṣe tí ò gbowó ń bẹ̀, tó ṣe pẹ̀lú ẹ̀mí ìfẹ́ náà ni ó máa san látìlẹyìn fún lọ sí gbogbo tó náà bá ń dáwọ́lé. Nǹkan tiẹ̀ náà wá máa bọ́ sínú ìrọ̀rùn, yóò máa bọ́ sínú ìdẹ̀kùn. Ìgbálẹ̀ kéèyàn mú ilẹ̀ kó gbá kó mọ́, ìṣerere kan ni. Ẹ̀dá kan ò ní wá gbá ilẹ̀ tán kílẹ̀ ó mọ́ fún un, kílẹ̀ ayé tiẹ̀ náà mọ́ mọ́ kangá. N tó o bá ṣe iwájú òun náà ni èrè tó kó, àjọ tó o bá dá òun náà ni àjọ tó kó. Lónìí mo rọ̀ yín gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ aládé, ìṣe àti àṣà Yorùbá nígbà ìwáṣẹ̀ òun ni wípé ká máa fi ohun dáadáa gbára ẹni níyànjú, ká sì máa dáwọ́lé dáadáa láti máa ṣe. Mo rọ̀ yín, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí í ṣe rere lónìí kí ní àjọ ọdún tá a wà yìí kó lè jọ pé gbogbo wa. Èèyàn tó bá gbálẹ̀ nílẹ̀ mọ́ fún. Òótọ́ ni o, kò sí nǹkan tó yí padà. Òròjú òun ló bí oríṣiríṣi ìwà aburú, ló sì bí oríṣiríṣi ọ̀lẹ. Ẹ̀dá kan ò sì ní jọ̀lẹ kó kúrò lójú kan náà. Kò jù bá ń lọ. Ọlátúndé Òkìkí ọmọ Tìámí lórúkọ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.